dayo temi dayo ayo igbala ni mo fe temi dayo international ile ise photo ati video to to gbangba sun loye ni se ku ti mo pe en tolorun oba mi pe loyan lo se logo olorun oba mi lo fi se photo ati video lo fi ran temi dayo o lo se de won lade eya de yi temi dayo international abinibiya to stability ejo kaya photo ko mole rekete abi video ko ku oni toni balu balu ile ise temi dayo international on lagbade fun mo si mo pe ade ori oke ojo teyekeye temi dayo international won ti gbiregejige won ti jago olubori fun gbogbo ayeye te ba fe se temi dayo international awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number 1 ni 079-563-423-01 tabi 074-326-194-35 temi dayo international aworan la o mo ya ani ya were lo nda kun ko awa ti mo alomode adaga adaru ei lo mi da kun ko awa ti mo alomode adaga O son wo lojo bi o son wa je pori Omo ta o iwo na wa dagba wa se 70 wa se 80 lo lagbara lo baro ti bi o ah eyi lo nda ku ko roti mi Yeah, ilo da ku ko Alomode ada Roti mi o Roti mi o Roti mi o Roti mi o Person, omo to ma jo to ma nowo nsin to appreciate pe baba ohun se 75 years birthday no one but Olayemi omo kushimo ejo gbogbo e te ba yemi wa egbe body e ma je ope e wa jijo alayo e wa jijo ah awon kokon wa ti mo se expect lati odo gba feeder ti mi ti ri sugba ni ba kan ju lo ni oni gbo awa ma gbo o di 8 o'clock o di 9 ka to kuro nbi bo ba se se itoku okay recent o toni ah mo gbagbe yes yes ah wayola o gbodo lo ngba tin je pe ma se e mo egbon olorun bo ni ai ni ri e mo olorun bo ni gbe be wayola mi na mo se to ma sare tele e kide je ti gberaga o ma pada wa fa buru e na ni gbepo ba ponu moto mi so ni repo si ni ko so mo se leni fun ara e lo ma fun mi bi n ba joko si toko la se o ni ye ego to ma fun mi ejo laye mi da olowo ori oko tope asimi adewori ije ogbo la wa yi emi binu eni ko lo tin fun mi awon owo kan wa teyan ogbodo ko Yes, lady Amoria ni keji ke si ma ijo. Bo won atoke ba jo ma jojo extra ni. Special invitation to fun mi e iwo jaje ki mu kan na omo mi so. So ladies and gentlemen, e ba mi pe Olayemi ati iyawo e. Omo baba to sojo ebi. Wa se tope e. O ma ti change face ke. Makeup change face koko wa frame mi lowo na so lo ma sanwo e oni wo lo ma sanwo un e o ma o ti stop e o ma san titi di aro la ni asimi you e gbon mi omo baba ni e ola e te bu igbo la wa you asimi un mo ka won sunshine dada o ata won sunrise
mi o le ba pe ojo gba fida mo ti se ba ki to wale agodo asimi o ye mi obo kushi mo ma wole marora omo baba lojo bi oko to pe bebi Tori emi gbogbo pego pego e ma sare Ika eniyan e ma sare o Oku ti ede E ma se ro pe pe ke le mi o E ma se ro pe pe ke le mi o Akoju owo orun lo lo ojo ni o la Akoju owo orun lo lo ojo ni o la ero ewo Yemi yemi mi on ko tope Omo baba lojo bi Yemi kushi ma mi ma mare Ko tope mi baby yemi yemi Leyin ojo bi ma wa ba e ko mo la gbara lo won pa o Tori mo gbo to se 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 yawo eyin yawo to pe yen o ni me bi Eleda ma ma lo nuru koni fi esile tope tope Yemi yemi mi o ko tope tope o omo baba lojo bi o O ma se o kare yemi yemi Yeah, me, yeah, me, me, my man. Atiti Simon, Mole, Marora. Yeah, me, yeah, me. Last month, Mati Push, Shima, me, my man. Woti Simon, I want the papa on each as you. I could be someone last one, no one long. I could be someone last one, no one long. Hey, I'm a guy on you. Come on, ready, keji, alaja. Hey, iku oni palanu mi tije o, palanu mi tije.
Victoria Baba Dapo Latin France Delu London Wo so wo topa topa lolo Ayaye bi emi mi baby o Tayo Tayo de Dupe fa lola ma wole Adusi baby dupe Fa lola mi maule manora Ke onowo Awo ti dele dele o Araga Omo so so ya ni de gode o Mi mi bon so ke o ya Bello so wo titi E gbo to pe baby kan o so wo ilo To pe baby ayaye mi emi Aya kushimo to pe Aburo titi titi alayo gangan ni Mama Shalome, ma wole marora Mama Ishan, ma wole marora Wajojo gba fida o, tori tope Aya yemi yemi, omo, baba olojo bi Tope baby shaleri e, aya yemi Baba mi devo mi nawo O tapa baby mi o ayaye mi emi mi o Devo ma wole marora Titi alayo marora Ma wole o baby o Dupe fa lola mi baby mi no Akuro tope o kare dupe fa lola mi o Adusi baby fa lola o Adusi baby, falola o. Adusi baby, falola o. Aboye mi la wawa, falola o. Adusi baby. Adusi baby Aburo ti tope baby mi ayaye mi Oko bu mi o Ogun labe olugbo salami lo Ogun ori oke u petele ibe ni won bi esi o ibe ni won tetagba o ile o Ano baba lojo bi Ogun ma wole marora Okoro lugu mi Titi la o ma se dupe Omo te pa mo ni sabi o se o kare Ano wa ni je ebu Ori oke u petele Ibe ni won te dagba o ile omelera Ogun wayo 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 lori olugo Anje
tó ti tọpẹ lọwọ aya yẹmi yẹmi mi o yẹmi ọmọ bàbá ọlọjọ mi o last born yẹmi last born. Ọmọ ti kú sí mọ́, ọmọ pa lálẹ́ kan Sunday o yẹmi yẹmi, ọmọ lè fọ láṣàdé mi àdúkẹ́ o, Ọlọ́run kò dẹ̀lẹ̀ ẹ̀fẹ́yàn rí. Yẹmi yẹmi. Ọkọ̀ dọ́pẹ́ bèbí mi, mà ṣe ó káàárẹ̀ jọjọ́ mi, yé ẹlẹ́ ìbáwọ̀n sí níbẹ̀. Dúpẹ́ fàlọ́, dúpẹ́ fàlọ́ ọ̀la. Dúpẹ́ fàlọ́, dúpẹ́ fàlọ́ ọ̀la. Màmá John ló ń jó yìí o. Àtijọ́ ló ń jó yìí o. Ẹ wá wòran hàn, ẹ wá mú jó. Àbúrò tọpẹ́ bèbí mi màmá rẹ̀. Àbúrò tọpẹ́ bèbí mi màmá rẹ̀. Music ambassador wa aje bori asike ma wole marora wo sowo last born olojo bi ye ba mi ka won asike o ade oye ku kale ti je o ade oye kú kalẹ̀. Ó ṣe ọ̀ka rẹ̀ mo gbà fún ẹ tó. Àsìkè ó tó jẹ́ sí ìkírù mi náwó. Ọmọ kan wà ní kéwù ní ìjẹ̀bù igbó. Sí ìkírù ẹ̀ síkè o. Ọmọ akọwọ́ ní kéwu ní ìjẹ̀bú igbó tiwalẹ̀ sí kèsì ìkírí o. Tiwalẹ̀ sí kèsì ìkírí o. Akọwọ́ ní kéwu ẹ̀ sí ké. Agboyẹmí làwàwà ọ̀làmílẹ̀ kan dùnmí o. Ọdún àmàlì kò súnmọ́ bí lágbọ̀n ló ń ní. Ikú òní palánú mi ti jẹ́ òye anú mi ti jẹ́. Ikú ma palánú mi ti jẹ́ òye. Ó dá ṣọmọ ti jẹ́ olépo ṣọmọ ti jẹ́ olómi. Ṣọmọ ti jẹ́ elépo. Ìmọ̀dé má sọ ní ìjẹ̀bù nílé. Ọmọdé òye ètùjú.
kola kola omo ti fe la aya ma wule marora omo ti fe la aya kola kola wono ma wule marora eleyi ai ba won si ni be o Omo gba bi da ni gogo ajanjo mi ajo Aro bi eke o sa ngbo mi bi mo se nkorin O sha ngbo mi bi mo se nkorin Alaji shine now We are mi ka won brother dada Tajudi ni mi kono Ije bu igbo la awa lode o Oji mi taju ego wa ni Olorun aro Olorun aro mi eke mi Oji mi taju mi o Mi o gbagbe amole oluso Mi le mi lore mi amole oluso la Aje mori mo si mi bo wa o Music ambassador Tori jumi jumi ayare ai Umbo, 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 umbo. Ode o, dele dele araga. Omo soso ya ni je ode o. Allah se ti se kom. I kom be ni lu London, tutu ti de Nigeria. Aje mori. Awa ro bi eke mi mu iwa. Mu iwa mi aro bi eke. Ah, aro. Inu ma ji Arobi ekere Awo dele dele o Omo ti sosoya Ajagbalura awo ti gebu igbo Araga mi dele dele Arobi ekere mi mi wa Awo aje bori mi gba mi da o Araga mi o Dele dele o Araga mi Elulu araga o Araga re O fe ra pat Araga lo ra o Lodo baba dele To ba ra pat Lodo baba ti dele araga lora o Aburo fola shade mi araga re o Dele dele mi araga o Araga mi o dele dele o araga mi o Aburo fola sha aburo fola shade Aburo kudi iratu Aburo ti kudi iratu mi dele dele Mo se araga o
ki Oluwa bun mi omo Ogun ko ma bo lori stage Oluwa won temi ni lu London mo ki won de lu France ni ba pa mejeji po yen gan ni ke yen ni kayo de o e gbo lu bu mi o Olubumi mi aya togun ke omo baba lojo bi o sowo sister e lowo lowo aya ogun labe olubo le gba o omo se o kare olubumi omo le fola sade mi aduke o ko olohun o dele fun mama o mama teju teju mama ti seju mama ti seju abumi baby loyo omo daddy o lati kekere aje bori mo gbo story eyi to so ni pa fada lati kekere e lo ti wa pelu baba e da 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 Olubumi mi Ogun aburo ti kayode o omo ti kushimo ijebu igbo la wa wa ba si mi o tan sojo bi baba wa olaleko Sunday lowo lowo baba kaode baba Olubumi baba yemi yemi o se o kare baba ki baby o this is your motola ma o le marora motola ma o le o ye o sanwo olubo o sanwo olubo ah o sanwo olubo mi o aya ogun labe o olumo olubo mi aya ogun labe olumo olumo mi mi si sopoto lari omo tara ma wole marora ohun na pe itara nawo o wa je bori pa fida tara baby tara baby o ko tara Saki awo ti bu mi baby Ogun ma wole o marora baby saki no tu mi nawo awo le di olubu mi aya togun o mama se o kare saki baby nawo music edu ke to aje bori de Sigiru Agomo ni keu ni je bigbo Asike sigiru omo ka won ni keu O se o ta je bori mi ba fi da o Kudi ni baby yo ti a O ma se o kare kudi baby Awo Olubu mi o Kudi mi baby mi nawo Awo Olubu mi Ogun O mama se o kare kudi kudi
se ki o kare ese dio awo ti wu mi o ma se o kare se ki o ye ba mi ka won se ki nowo ta je bori pa fi da lowo lowo e wo mo eleyi ewo mo eleyi ewo mo eleyi amani mi o idan o amani mi o odun odun ayo idon idon oga bi si ni london mi idon na wo le odun e gbon ti seki na tu o baby e gbon ti seki na tu mi na wo da mola i don't know ma wole as me o i don't have money ma wole o ma se o kare i don idan amani ose idan lati london mo gba fi da o oko bi si baby mi idan idan oko bi si o kare lati london odun ayo o kare idan o oko bi si o kare sọ́kàrẹ̀ mọ̀rẹ́ni kejì alájà sanwó olúbù mi ọmọ wọn lábẹ́ olúbọ̀ ọ̀hún ẹ̀gbà o. mọ̀rẹ́ni kejì ó ṣe mọ̀ dúpẹ́ aya ti ké aya ti ké. Mọ̀rẹ́ ni kejì alájà o. Bóyá o ìlú London ló ń gbé. Ìlú London ló ń gbé. Ìlú London ló ń gbé. Tọ́jú máṣá dáadáa Adégbòyega jíjẹ Adégbòyega o. Mọ̀rẹ́ni kejì ṣọmọ ti jẹ lẹ́kọ̀ọ́ ṣọmọ ti jẹ olómi ṣọmọ ti jẹ lẹ́kọ̀ọ́ ti jẹ lẹ́kọ̀ọ́ ti jẹ lẹ́kọ̀ọ́. Mọ̀rẹ́ ni kejì rẹ̀ abẹ́ olúmọ lẹ́gbọ́n máma dayọ̀ máma adéṣọlá ọmọ ṣé ó kàre ayàtà àkọ́bí
emi ni temi aya akobi ni won ma pe e aya akobi ni won pe aje bori aya ta akobi ke mure ni keji dada tori keji mi o omo te gba mo ni sabi o kare hey awon kon waye wa sise o awon kon waye wa saye o awon kon waye wa sise o awon kon waye wa saye o mo re ni keji re aya ka yo de la o pe mo re ni keji e mo si gbo un soke ogun ogun ana won ni je bu igbo oko le ni olubu mi o ogun la n pe lowo lowo aje bo ti as mi o ogun o ogun o ogun oko olubu oko olubu mi oko olubu mi o ogun la mi pe a ogun la mi pe ogun la mi pe oya la be olubu oya la be olubu oya la be olubu oya la be olubu ogun o baba teju baba ti seju baba ti siju ogun la mi pe lowo lowo oko olubu mi o ogun la mi pe aje bori baba ti seju baba teju baba siju ogun sala mi pe o labe olumo ori oke un petele ibe ni won bi esi o ibe ni won to jagba o ile ogun nira ogun wayo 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 o wayo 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 o lori olumo ogun iwo mayo lori olumo olukori o ma pa moda elekun orisa ewe ma pa olukori o ma pa moda elekun ma pa moda elekun ogun labe olubu ko olubu mi o ogun labe olubu oko olubu mi o ori oke un petele ife ni won pa jagba o ile ogun mayo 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 o mayo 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 o emi o mayo lori olubu ade ade mi ade jebu ade jebu ma wo le marora eyan bola sade mi aya to mo gba fi ide o o ma si gbo un soke lowo lowo ọmọ ọgbà
ajemori mo ma si mi gbohun soke lowo lowo adejebu ma wole marara o mi o si kadu ke to wa ajemori ola mi le kan asimi o Oti foro mi lagba lati de Oti la tori ti Owe agbalagba Bi se o pe ni Mo ti dara mo Oti de pa mo Oti la fori ti We agbalagba o Bi se o pe ni Mo ti de mo Ajebori olorin asimiu Ye ti water sight Ogure mi aso rere o Ogure o mi aso rere o Kopre se mi be mi o Ona duga o kare fe mu Amo ti water side ilu Omo la mi na sa te Omo la mi na Ni wa mo la mi na Omo la mi na Omo la mi na Oluwo Omo la mi na Water sight carule o Oluwo omo la mi na Oluwo Febo omo to nuru ga yi o se won Water sight sala mi lo ni jebu Ilu ti se ma mi Sake omo la mi na Oluwo mo ti so o Be ba ri formatic 2014 model Idi aye bori Latowo Sake Oluwo ma lo ti wa Iku ni pa lanu mi ti je o Karun ma sha lanu mi ti je Amole Aro na ti se leri bo mara mo to fasi mi o Amo lodun ta wa yi 2021 Baba ti si de come supermarket Moto tutu tutu Moto tutu La to wa dele Omo so so ya ti ma pa o Iku o ni palanu mi ti je o Karun ma sha lanu mi MC ja ma se faji lo Iku o ni palanu mi Karun ma sha lanu mi Adeoye alanu mi ni Adeoye alanu mi ni
pasa mata la no deni oyi bo ele po ala se ma ti logodu yo ala se ma ti te bu wota ibo di mo san shanile he awo ti gi wa yi o se o kare awo to ba ba kare la go woye awo to lu omo la go woye o ti je karun masala nu mi o se pupo loro mi ti je sala nu mi ti je ajaba re ku asi pa lo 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 okay arobi eke bajare ku asi pa lo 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 iwo lo se leri o po mara moto fasi mi hello hello e won bi ta de yi ejo ntori olohun e omo gboro te wa bi igboro lo ga wa ejo ejo e fun laye tori olohun ba hey boys ko di gba ta mi ba wole ejo beyin e fa bale omo ya sele npara ejo ile mo wa omi ile wa leki ma tun le soro Adebori wa nbi egbon mi Aye lo ya kidele o je o Lo ya ka ga wa o O yo da mama mi Agbara lo Ijo di ijo ni kan eni Kayo de o Omo kushi mo Atolori mo re ni keji alaja Aya kushi mo Tinji omo ade oye wa nbi egbon mi baba mi alagbara omo olumbodi anokoru e wo be ba gbe formatic fun baba emi o mind be ba gbe under femi formatic wa lowo adebori mo ti ri leyin bi bai o pa ke se gbedele araga ni baba eyan sa gbe kan femi ma fun awon e to wa lowo mi ma fun yan tuji tuji omo ade oye kan mi oni bale problem ni femi btj ba hey akobi ma wo me marora wa omo baba lojo ko si mo ga de o Oko mo re ni keji akobi o O se leyi fun baba Omo o se ju be lo fun e o ka ode o Awo dele dele mi ala da o Jodi joke oko mo re ni keji dada kayo de o akobi sale ri e kayo de o akobi sale ri e Oba le fola sade mi aduke o Kola un ko tele fun mama o Ba woli si ase du to ti mama ba nbe laye o toni amo akosile o ti daju
ko sagba kada lawo ijebu ko la wa wa je bori tori baba wa ola leko sunday ku sibo to sojo bi 75 baba kayo de o akobi o akobi o akobi o akobi o akobi o akobi ni keji o keji alaja o se bo re ni keji keji alaja mama dayo made sola mama da po ilu lodo lo nbe oyibo elepo ni nigeria ko tore ilu oba labe tije oba de oye ade ko oye ga more ni keji mama re o aya lalu barika gogo obirin to fi saduwa obirin ni more ni keji mama re o more di keji ari ola nso ore omo kain de o ejira e po nbe e wa nbe ari ola e po nbe e wa nbe aya bi o ya o aya re o ja lati bi keji epo nbe wa nbe ani ma bi beji ko pe wa wa o kekere ani ma bi beji mo pe wa wa o ani ma bi beji ko pe wa wa o hey akobi o Bibo wi e ma ma re Opolo di e bi ti Chori ke ama kushimo Ije bu ko dile fada re o omo baba olojo bi o Okomo re ni keji baby Okomo re ni keji mama da po Mama de sola mi mama re Aya lalu barika Hey iwo lo lomo eleyi lo lo mo eleyi iwo lo mo re ni keji o eleke e mo re ni keji o eleke ti je ade oye n sanwo e lowo lowo oga ti mo re ni keji ni keji ko tore ilu aba oyibo elepo lodo ti je Omade oye adepo oye ga o ke ta lo lo mo eleyi ta lo lo mo eleyi mo kori na fun mo re ni keji o bujo ijo tun ti ya o mo re ni keji o awon kan waye wa sise o
ṣiṣẹ́ o. Tíjẹ́ adé oyè mi náwó, ó sanwó ká ọ̀dẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọba dé oyè tíjẹ́ o. Ọmọ ṣe ó káre. Bàbá sábà adé oyè ìmọ̀mọ́re. Ikú ò ní pa láàánú mi sí mi o. Adégbòye ga. Ibodi mọ́sọ̀jẹ̀ bu ṣálábí lọ́ọ́ tíje. Àwọ̀ ti prince. Ogún di mú mi ìhùn máa ń dẹ́ṣe o. Ọgọ́yà tó jẹ́ ṣáàkìrù máa rọra. Àwọ̀ lábìlẹ̀kọ̀ ọmọ àwọn fẹ̀sọ̀ òṣèwò. Saudi máa ń wọlé máa rọra. Saudi máa ń wọlé máa rọra. Àwọn fẹ̀sọ̀ ọkọ̀ táwa yúra yóò ṣe o. Ìṣàgá ò ló mú. Àwọn tó ní ṣáàkìrù ní ti já ní. Ọkọ̀ ìyá máa ń wọlé máa rọra ó ti já ní. A ti já ní ọkọ̀ ìyá, ti já ní ọkọ̀ ìyá, ti já ní ọkọ̀ ìyá. Ọmọ ìyá lọ́jà máa máre. Ṣàkírù dì ní ìpapọ̀ ọ̀dọ̀dọ̀ mi o. Ànàyẹ̀ kì í ní ọmọ ti ṣọ́dá ṣọ́dá. Ọmọ ìyá lọ́jà máa wọlé máa rọra. Wókè ṣáàkìrù tìjàní ó káre ṣáàkìrù o. Ọmọ ìyá lọ́jà àmàmàre. Ìṣáàkẹ́ olóhùn ẹwà òṣèwò. Ọ̀kadẹ tóun nílùú London ṣàkírù mi o. Ṣàgá olóhùn ṣanilé ọkọ̀ ti dé tóun. Àwọn tọmọ ẹwọ́ fẹ́ sọ bóyá o. Bàbá ti táyọ̀ táyọ̀ bàbá bá yí. Ọmọ ìyá lọ́jàre ṣáàkìrù mi ó káre. Tìjà ní ọkáre ìṣàgá olóhùn. Ẹwẹ̀ só ní inú rẹ mọ. Ẹ̀pọ̀n àdéwọlé o yẹ́nà bọ́ì. Ìṣàgá olóhùn tó ró kógókógó. Ó ṣe ó káre ọkọ̀ dé tó. Ìṣàgá olóhùn. Àwọn fẹ̀sọ̀ àwọn fẹ̀sọ̀ àwọn fẹ̀sọ̀ àwọn fẹ̀sọ̀ Saudi. Ọkọ̀ táwa ká. Èdè inú rẹ ni kejì. Ẹwà kọ́ bí tí mo ń sọ. Káyọ̀dé ọmọ kú sí mọ́. Ẹwà wà kọ́ bí tí mo ń sọ. Mo bá padà dé lu London. Àwọn tèmi ní ìlú London. Èèyàn wálé wálé ó káre. Àwùjalè ní ìlú France. Ó ṣe ó káre. Ẹ wo kúṣì mọ́ tí mo ń sọ. Ìṣọ̀rùn ara ga o. Tí o gbọ́dọ̀ já láyé láyé o. Ẹ wá wo ṣọ̀rùn ara ga. Ìdáná máa wọlé. Ìdámánì máa wọlé o. Ìdámánì máa wọlé. Àrò mẹ́ta tí ó pọ́ dandan bẹ̀nu. Àti délé ọmọ àràgà o. Ìdámánì ara wọn ni o. Àtàkọ́bí ti kú sí mọ́. Àkọ́bí kú sí mọ́. Ẹ wá wo dán àmánì o. Lo
na mi lego abi de mi bo mi bo wa tori olohun ba o ya de amani idan lowo awo ti bi de bi mi idan amani o wo so wo ke amani o idan lowo lowo yi enu wo e ba so nu ko pejo idan saleri ye o le ku o amani oko bi si mi idan amani saleri ye amani saleri ye amani saleri ye ewa mama ni tonnawo idan amani tonnawo o sawo ke lowo o ka bi sala o kare baba da mola amani mi o idan amani mi o idan amani mi o idan amani mi o amani mi o wo sawo mare ni keji lolo wo se o kare ko ba fe to ki o mi ma wo le ba ra ah a fiju developer do se araja o ji se fun mi ola mi le kan asiri o a ki mi o se o kare amani ade god shalom ni won idan ade god shalom ni won se won je bi olohun oba ni idan ye sawa larupin eni to fe pe gidi na ni josi adupe oju ti won idan won o lenu ni be iwo lenu ni be idan ti lenu ni be o iwọ lẹnu nibẹ o idan lẹnu nibẹ o nkan dide to kare iyẹn nilu lọdọ o awodele araga o awo ti kushmọ awo kayode yọni idan lẹnu nibẹ iwọ ti lẹnu nibẹ idan ti lẹnu nibẹ o se o idan mi awo ti bi de mi awo dele araga o idan lẹnu nibẹ idan lẹnu nibẹ idan lẹnu nibẹ o awo ta bi de mi mi idan saleri yẹn iwọ ti lẹnu nibẹ o o wa lẹnu nibẹ idan lẹnu nibẹ o idan lẹnu nibẹ o ai shitu papa jupri awa rologun
alolo odu baule mara ibule ti correct awa lapa loku sound cd ni kono akon ara gogo na ija o eyan ti governor da pa bi adun o asele keji lagbara lo won ba ola mi le kon asini o e ba un loju to la won ba ni o se gba fi da o ye gbohun soke oya omo shitu ti si tu o ti ya araga marora aro lodu o akomora gogo na ija o aro bi eke o mo ma ye owo mi akomora o aro lodu o se o kare asimi o aro lodu ye angeli to nsa o ojojumo ni o ma o nsa o ojojumo ni o ma tore wa ori ti pe ko ma ba awon ra ra pa logu gbogbo saga olomu kono banki awon ti da pa bi odun gbogbo logu state gbogbo akogora o o ba gbo 4 times 2 isi ko to e ata pelogun ora da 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 o a olodu yo se wo wa la o ko ya ba mi ki a pelogun ora da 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 ko tu ba mi ki a lo le aro alole gbogbo amora mi kono music adu keto bo dupe ati sole bo se gbagbe omo ase nu ga se san dgf e gbagbe bori ta fi ta se san kono ai araga mi o ara gbodo ni e iwo gbodo ri nira dele ara gbodo ni e iwo gbodo ri nira iran gede osukun ati de ara gbodo ni e o kọlẹbi ju mi o lo kekere alasedeko supermarket tuntun idiroko pastor blokoloto e wa forukọ silẹ wa simi o deko ti mo mi so simi o dele ara ogbodo ni e iwo ogbodo ri nira araga ara ogbodo ni e o iwo ogbodo ri nira iran gede suku ati de ara ogbodo ni e o araga mi o dele dele o aburoku di naira
puro kuni nara dele dele o ara kami o aguro kuni nara shitu shitu jumrimi ewa o shitu ewa o shitu ewa o shitu ewa o shitu uya le shitu jumri lolo Shitu aje pori lo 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 oh yeah sunshine sunshine aje pori bi fun ba pe sunshine ni de wi bo pale o Omo belo ati sunrise kono awon bejeji to ko gbe mi dele yi tojo ojo ohun sunshine pale mi belo se mba mi toju baba ni popo awa je bori ba fi da ni popo se o kare abo gbo sunshine ni ye bugbo won se po sunrise maya la won ta je bori mi gba ida be no sawode wale ayuba la meto se gba pe pe bobi e je ko ma bo bulo is bubbling oko keni mo tun ni pejo fuji larin ni o le bere mo le ke ma ra ale wa all stand ni te ma jo oko ya du jo bi mi mo ba fu e do wa le mi nbe lo lo nawo Oka won sunshine Ni de bu igbo wa le mi belo Awo dele dele o lati le wa Awo gade Kushi mo Omo baba olojo bi toni Omo belo yo sewo lati be lo eyin na le jo temi bom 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 eyin le jo si fansi ti gbogbo wa se bi eni lohun eni to mo nu mo le jo awa ti dode o e wa gbadun orin tutun ba fi da si ti gbogbo wa se bi eni lo eni to mo nu lo le jo awa ti dode o e wa gbadun orin tutun ba fi da hey ina ti ran ebe ti si bi e ma wo kan sori e ma wo kan si bebere ki ajo mi ajo lo Olomi dakun dakun jowo sumo mi na mi dakun de bi mi
Toro te ti batata. Yeah. Bese soke o. Bese. Kushimon Kayode Dele araga o mo logo shaniye Dele araga o omo logo shaniye Body soke o egbon taju Be body soke o oji o se Be body soke o Be body soke o Ina kiran ebe disibi Oluwole Be body soke o Ijo ti ya Ina ti ran Ebe di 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 Be body soke o, be body soke o, ife na o, ife mi na o, be body soke o, ife o ti ya, be body soke o, ijo ti ya, ife o ya, o ya body lo to eleshi. Ife la ayo sewo, eleshi body. Godi chas loto o se o kare o eleshi wa eleshi no re o eleshi no re o What is a lotto? Hey, you're totally seeing it, you're sure. I never love Mara. Se si le to yo se won ele si wa body chance loto ele si o se ele si awo si le to te mo la la ri pe o se ele si o ah o se ele si Transfer no pede Kudi iku o ni palanu e dele o palanu e dele Iku o ni palanu e dele ni palanu e dele
aju mi bebi pin lo kekere araga o mo sanwo iya ko e kudi ti nara kudi owo egbon taraga dele o ma se o kare dele dele mo je araga o aju mi bebi saleri e aya dele o aya dele awo araga o aburo taju arobi eke what is okay o what is okay o iku o ni palanu e kudi dele iku o ni palanu e dele araga re o oko jumi jumi o seun mama se o kare abidomi oni so dare to dada oyin bori fo ni so popo to be ni le dele ibu ti da call supermarket agbe jade ko o se abidomi o bidemi bidemi abide condition la wa si u e condition la wa si u omo ti la bake alaja omo ti la bake alaja o e condition la aruna o la bake o aya ti sona aruna hey oluso oluso ala oluso oluso ala Olusola Amole o padi mi mi Mo ya le ore mi amole o Olusola mi amole mi ja o Baba ti tola ni awe ni le amole o awo ti mu yin wa omo todu are o wale mi be lo so mi gbo o ma po la po ju o aya bo ga mi jo le bi ko ma yo o aro bi e ka o da he je wi wa o da je o mama mami da je le di ko mo gare aya ti mo ga ma ya wa o lori e bi mami na wo akobi sanwo e aya mayo lady mayo aya maga baby
ẹbí mi Kayode. Ready to give him no way. Hey, I call me. Oh, what do not mean go it to? Me a bad dollar. Pasta lean corner. I call me. No way. Oh, phone in my bow. A jọ̀ng bẹ́ nínú London ni o. Tó bá jẹ́ ìlú London ti wá. Pánstàlì ni má gbà o. Ké Kayode o, fóun ni má gbà o. Ké fóun ni má gbà. Dele Araga, mo fẹ́ gba pastor ni o. Gade Kushimo, mo fẹ́ gba pastor ni. Owo Oye Sali, mo fẹ́ gba pastor ni. Kushimo, mo fẹ́ gba pon. Owo Oye Sali, Araga. Mo fẹ́ gba pọ́hùn, owó pọ́hùn ni máa gbà o. Ayé àmọ́gá o, lágbára ọlọ́run ọba, a fẹsẹ̀ rìn wá sílé. Lágbára ọlọ́run mọ́gà, a wá bá wà láàyò. Lọ́lá ọlọ́run, a dé bá wà láàyò. Mọ́gá ò ní sọnù. Iṣẹ́ ajé o, kágbá bẹ́ẹ̀. Iṣẹ́ ajé ló sọ mọ́nú bí oko. Mọ́gá ò ní sọnù. Kushimo, káfọ́kàn sọ́dọ̀ wọ́ lọ́hùn ọba. Àràgà o, fóun ní má gba ara wa náà ni. Àràgà o. Mo tẹnu mọ arọ́bí ẹ̀kẹ́ máa dá ẹ̀jẹ̀ lọ. Ṣàyìn aṣọ gbọ́ mi. Bàbá òjì òbí òun gbọ́ mi. Ṣínà ṣó ń gbọ́ mi. Alájà ṣàyínà ó, alájì ṣàyínà ó. Ṣànà tí ó ní màmá. Ṣínà tí ó ní màmá. Àròbá òla ó ṣe ṣe sí. Tàrọ pálẹ̀ ò tájú mi. Ẹ̀gbọ́n ró bí ẹ̀kẹ́ mi mú ìwá o. Tàrọ pálẹ̀ mi ọjí. Tájú dáró pa, tájú dáró pálẹ̀. Oya daro pa. Oya daro pa. Eleshi. Godin loto.
akati mi si empty eleshin akati mi si empty eleshin boya transfer ni mo fe aro bi e ka show mi bo music educator ajebori olorin gba fi down ele si wa godin lo to akanti mi si empty o baba jebu olojala bi baba jebu baba batala ni lawe awa jebori ba fi da lawe boya kun ya le oni temi kun iwa odu no bi mi le so awa jebori sake sake oloro bi ola itan olusola alamole awo wa ni baba tola ni alamole awo wa ni olusola alamole awa jebori olusola alamole awa jebori Temi tayo podo shon e se mo dupe Temi tayo podo shon e se mo dupe Awon ti wa ninu London ajebori Temi tayo production video and photo yeah ati London nanti wa Temi tayo production lati London to ba ti pe won gbogbo video amole kedere gbogbo photo awo gbadun ni temi dayo lati London ba fi dawo temi dayo production ni mo mi ati London na ti temi dayo oya lojo ojo ko Mukoni ni lu London ni backing, ani lo jo jo komu shere ni lu London ni backing. Mubari si si kon rodo rodo, orekele. Hey, check it out.
Yeah.
Ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Tèmi Dayo International, iléeṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣẹ́kú ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n bá mi pè lóyàn ló ṣe lógo. Ọlọ́wọ́n bá mi ló fi ṣe fọ́tò àti fídíò ló fi rán Tèmi Dayo, òun ló ṣe dé wọn ládé ẹ̀yà dé yìí. Tèmi Dayo International abínibí yàtọ̀ sábílítì. Ẹ jọ̀ọ́ káya fọ́tò kó mọ́lẹ̀ rékete. Àbí fídíò kó kú òní tòní bàlùbàlù. Iléeṣẹ́ Tèmi Dayo International òun la gbádé fún. Mo sì mọ̀ pé adé orí òkè òjọ̀ tẹ̀yẹkẹyẹ. Tèmi Dayo International wọ́n ti gbìrẹ̀gẹ̀ jígẹ̀, wọ́n ti jáwé olúborí fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Tèmi Dayo International àwọn ni kẹ́ ẹ mọ̀ pé ẹjọ́ tà sọdùn kọ́ wọ́n tó gbangba sùn lọ́yẹ́ ni. Nọ́mbà wọn nìyí 079-563-42301 tàbí 074-326-194-35. Tèmi Dayo International, àwòrán la ó mọ ya àní ya wèrè.